ọmọ gbogbo ń bẹ nínú gbà mẹ́rin láyì ọ̀rọ̀ tó ń bẹ lóṣù bẹ̀ bí mo wí máa gbogbo ẹrú bí wọn ò wí máa gbèsè àlejò wíwí tẹ̀ wí máa dọ́lọ́rọ̀ àbí ilé ńkọ́lọ́ ilé o ilé mọ̀ pé tí ẹ bẹ ta ni mo bí tí ẹ bẹ yẹ àwọn yìí wọn bá rojọ́ báwọn ọ̀dà mọ̀ wá tẹ́tí kò gbọ́ o tó kún dábí ọmọ tó sẹ́mi nìdòkú lábẹ́ bọ́dẹ̀ jíbó wílẹ̀ alájọjẹ òun látàkpalọ̀ látọ̀nà rẹ̀ àwọn nípa bí kújà yín níjà ìkórè omi wọ́n mọ̀jà dúdú fún ìpọ́kẹ́jà alẹ̀ ó dijọ́ gúnugú ọ̀bà pálí mẹ́kẹ́ tó lè dẹ́sẹ̀ ó dijọ́ àkàlàmọ̀jọ̀ báyọ̀ gẹ̀lẹ́ mọ̀ kẹ́tọ́ lè dílé wọn. inú mi bẹ̀rù níparú ẹ̀ẹ́dọ̀ funfun wọ̀ bá nípa ọ̀fà oṣù kà nípa gbọ̀nrín inú rẹ̀ nípa tó yá. ọ̀nà olóko gbogbo tààrọ̀ mi yóò gbogbo àbí àpàrà àjàmọ́jẹ̀bi àràjọ gba ilé ó pa gba èèyàn wọ́n ní ìwọ àrà òjẹ̀bi àbójẹ̀bi àrà náà òjẹ̀bi nítorí kò ní ẹ̀gbọ́n kan ṣọ̀pọ̀nà níjẹ́ tó bá pa ni wọn ní bàbá mo dúpẹ́. àdúrà fẹ́ni tó tẹ̀ ń bá àṣẹ níwájú wa ní ẹ̀yẹ ọmọ ń kú wa gẹ́gẹ́ra agẹ́rẹ́sọ̀rọ̀ lórúkọ àpáta ọ̀tọ̀ọ̀tọ̀ rọ́rọ́rọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀múmú ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí là á múlùú tó ń bẹ̀rù. ògúnláka yóò ṣì wọlé ònà mi lè fèjè wẹ̀ ònàṣọ́ lè fi mọ̀ fún ọ̀bùra wọ́n ti dé o. ẹjọ́ kí lè gbá wọn dìde rẹ̀. ọ̀nà ẹ̀ẹ́dẹ̀ dúró bẹ́ẹ̀ bá pẹ́ gbẹ́lẹ́ rẹ̀ pọ̀ sí wa. Tani wá? Ẹyin ní ìlú mi wọn òbí bẹ́ẹ̀ tèmi rán o. Ẹ̀dọ̀ bùkún wọn ọ̀bì ọlọ́wẹ̀. Orí adẹ́sù láti wà fún ìwọ́de gbogbo. Ó kú dẹ̀ fi tó domi tó ò lè domi lẹ́lẹ́. Ó kú dẹ̀ fi òsì dòsùn ilé oṣù olè dòsùn. Ó kú dẹ̀ kó mú òògùn mu wa. Kéké mo fi ká ọ lẹ́nu. Èmi rẹ̀ ó wá pọ̀. Ṣé tẹ́ bá dábàá kú fún ọ? Tó lè lóye ẹ̀ka wá pé kíkí bá òun wá ṣe jẹ lórí. Gbọ́ sukundadi ọmọ tó sẹ́mi dùkú lábẹ́ ìbọ̀dàn tí bí wọ́n alájọjẹ òun látàpalẹ̀ látọ̀nà rẹ̀ àwọn nípa bí kújà yín níjọ́ ìkórè omi wọ́n mọ̀jà dúdú wọ́n ìpá ìjà rẹ̀. ẹ̀yin tí mi yọ ọ̀mù kékeré ẹ̀ tí ẹ̀ mú kékeré bẹ́ẹ̀ táwọn àtẹ̀yìn fàgàn. èmi ní ọmọ pé ajá ní. ìwọ ni wọ́n ń ká òbí ìdí ń ká òòtá ó ká òdìdí ẹ̀yìn lónìí ó ṣe tọ́jú fún àyàfẹ́ ẹ̀yẹ́dẹ́. ó bọ̀rọ̀ lẹ́yìn tó tútù. kí ni tí ọ̀gá lè gàlè ó yẹ kó o kú lónìí. ikú ni ò sí lọ́wọ́ rẹ̀. ọ̀dà tó o bá wá lọ ọgbọ́n. ta ló kọjáwé. ta lẹni náà tó kọ́ wa gùn. nígbà wọn wá jáwé tí wọn wàgò náà tán ọlọ tí wọn fi lọ lọ́jọ́ kìíní àná níbo ni wọn ti gbé. àdìsílẹ̀ olódùmarè. nígbà wọn wá lọlọ náà tán níbo wọn dá padà sí. wọ́n gbé ẹ̀jẹ̀ wọ́n fẹ́ dá padà lẹ́yìn ìpínlẹ̀ Ọ̀yọ́. àwọn ìyá mi ò ní àwọn ìyá mi ló pè tó àmọ́ pè àwọn ìyá mi ọ̀pàdé ọ̀làké àfẹ́yẹyẹ níyẹ àjẹ̀dẹ̀ èèyàn lọ́mọ́ sí àwọn àtijọ́ ẹni jẹ́ ní gbangba ọkọ. orí èmi àmọ̀ pé ló ní ó wá gbé wá o.